Hallelujah. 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 We bless everyone in the name of the Lord. And we are trusting God that in the name of Jesus, He shall be with us. The hand of God will rest upon us. We shall be a testimony for others to follow. And through us, God will be glorified. It's another Sunday, which is the second Sunday in the month of June. We are trusting God. Wípé ẹ̀mí tó rí ọjọ́ ológo àkọ́kọ́ nínú oṣù kẹfà yìí yóò rí ọjọ́ ológo tó kẹ́yìn lórúkọ Jésù. Ibi kò ní súnmọ́ àgọ́ wa. Ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní wọnú ilé wa. Oore ọ̀fẹ́ Jésù yóò sì bá wa gbé. Fún gbogbo àwọn èso tí wọ́n ṣe ìkórè ọmọdé lọ́sẹ̀ tó lọ. Those who celebrated and those who did not celebrate, and those of us who did teaching about it, we pray in the name of Jesus. Ọlọ́run yóò súre fún wọn. Nínú ọgbọ́n wọn yóò dàgbà. Nínú ìmọ̀ àti òye wọn ó dàgbà. Oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wọn yóò bí sí. Ìfẹ́ ọ̀tá lórí wọn kò ní ṣẹ. Nínú ìrìn àjò ayé àwọn náà yóò jọba. Nínú ìrìn àjò ayé àwọn náà yóò gbòòrò. Àtàwọn lórúkọ Jésù ìbùkún Ọlọ́run yóò wá wa rí. It's another Sunday today. We thank God for the gift of life. We know what God can do. We know what God will do. He has the ability to do all things. And in this situation that the country finds itself right now, we know God will do the needful. Olúwa ni olùṣọ́ àgùntàn wa. Àwa kì yóò ṣaláìní ohun tó dára. Lórúkọ Jésù ìgbà rere yóò wọlé tọ̀ wá wá. Ayọ̀ wa yóò sì kún. For every man, every woman all over the world who has been listening to our programs, those who have appreciated us, those who have sent DM messages to ask questions, those who have called for tutorials, we believe and we hope that the explanations we've given is good enough to tutor us and to lead us in the right path. Lórúkọ Jésù yóò dára fún wa. Nígbẹ̀yìn ìrìn àjò wa láyé ìjọba ọ̀run wa ní dèwọ̀ wa o. Oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa yóò máa bì sí. Today we want to talk about waiting on the Lord. Yorùbá máa ń pè ní kéèyàn kó dúró de Ọlọ́run. Ó dùn sọ o. Ọ̀rọ̀ tó lágbára ni o. Pé má worry, dúró de, he will do it. Or maybe you are going on a journey, you tell it small child, dúró de people mbo. It's always beautiful. At times even when I want to go out, I see some people want to see me, I tell them, dúró de people mbo. And you know something? By the time I come back, some people who have no patience to wait, want it long. And maybe one or two will be able to wait. Wọ́n dúró, ètò bá dúró tí bá máa fi dé, á ti fajúro. Tí ma ní aṣọ ti dúró látàrọ ní bẹ́ẹ̀ ní sá. Reason tó dẹ̀ fi ṣe bẹ́ẹ̀ ni yẹn sá ni pé kò ní lè bú mi, kò ní lè bá mi jà nítorí pé ó fẹ́ gba nǹkan lọ́wọ́ mi. Ìwọ̀n ká sọ pé bẹ́ẹ̀ kan ni àbọ̀rẹ̀ ẹ̀ kan, á ti kí fóònù mọ́lẹ̀, á ti bu, á ti bàjà, á lóun ò ní dúró mọ́. Ènìyàn mélòó ló lè dúró? Especially tọ́lọ́run bá ní kò dúró. Ọ̀ tó gbàdúrà tó dúró de Ọlọ́run. How many of us can wait? It's a delicate issue, but we'll do the best we can to see how far we can treat it, how far your faith can carry you, the best you can do while waiting. And don't forget, there's a transition period between prophecy told and prophecy fulfilled. There is this transitional period. There's a window between prophecy told, prophecy fulfilled. And those waiting periods are the most delicate period in one's life. But before we do that, let us pray. Jehovah, Jesus Christ, Michael Mimo, Ọlọ́run tí kò pé méjì, ògo ni forúkọ rẹ̀. Adúpẹ́ ibi tó ti bẹ̀rẹ̀, adúpẹ́ ibi tó bá dé, adúpẹ́ ibi tó mú wa lọ. Ọlọ́run ẹ̀mí mímọ́, ó yá gbọpẹ́ wa. Èémí inú gbogbo ẹran ara, ó yá gbọpẹ́ wa.
Ọlọ́run tí ẹnikẹ́ni kò lè dá dúró, ó yá gbọ́pẹ́ wa. Gbogbo etí tó ń gbọ́ wa lórígun mẹ́rin àgbáyé lórúkọ Jésù, ó yá ẹ lọ ṣe rere. Gbogbo ẹni tó ń ṣàmì lórúkọ Jésù, ó yá àdúrà rẹ kó gbà. Ní gbogbo ọ̀nà níbi tó ti ń dúró de Olúwa lórúkọ Jésù, Ọlọ́run yóò bá ọ pàdé. Ẹ̀mí ìrẹ̀wẹ̀sì, iyèméjì, ìjákulẹ̀ lórúkọ Jésù ọ̀run fi bú lónìí. Ìyanu yóò ṣẹ. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò bí sí. Lórúkọ Jésù mo gbàdúrà, ìrètí rẹ nínú Ọlọ́run kò ní já sásán. Ìgbẹ́kẹ̀lé rẹ nínú Jésù kò ní já sófo. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ọlọ́run yóò dùn wá nínú. Lákòókò pandẹ́míkì, Ọlọ́run yóò gbé àánú dìde. Oníṣẹ́ ńlá yóò gbé ìrànlọ́wọ́ dìde. Lórúkọ Jésù a ò ní da tọrọ jẹ. Bí ẹyẹ ìwò bá lè bọ́ ènìyàn, Ọlọ́run yóò rán ìrànlọ́wọ́ sí wa. Ìyanu ńlá yóò sì ṣẹ. Orí bẹ́ẹ̀ kò yí padà. Ó ṣe onímájẹ̀mú ayọ̀. Jésù Kristi Olúwa wa. Hallelujah. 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 Waiting on the Lord. Dídúró de Ọlọ́run. Not really part of my tradition, but we're going to do it now. I'm Isaiah 40. Isaiah chapter 40. We're going to read verse 31. Isaiah 40 verse 31. Into Sofuari. I'm going to read in English anyway. Just one verse. But those who wait on the Lord, He will renew their strength. They will mount up with eagle. They will mount up with wings as eagle. They will run and they will not be weary. They will walk and they will not faint. Àwọn tó dúró de Olúwa, wọ́n á fò bí àgbọ̀nrín, wọ́n á sáré kò ní rẹ̀ wọ́n, wọ́n á fò àárẹ̀ kì yóò mú. Ìbéèrè mi rèé láàárọ̀ yìí. Gbogbo àwa tá ń gbàdúrà, gbogbo àwa tá ń ké pe Ọlọ́run, gbogbo àwa tá ń bẹ Jésù, tá wá nírètí wípé àdúrà tá a gbà yẹn Jésù yóò gbọ́, Jésù yóò dáhùn. Àwẹ̀ tá a gbà yẹn Ọlọ́run yóò gbọ́, Ọlọ́run yóò dáhùn. Àwọn Muslims náà fílà tó yàn yẹn onígbàgbọ́ wípé Ọlọ́run yóò gbọ́, Ọlọ́run yóò dáhùn. But the question is, bí Ọlọ́run kò bá wá tètè gbọ́, bí Ọlọ́run kò bá wá tètè dáhùn, tí ìran rere rẹ kò ṣẹ, àbí tí n tí wòlíì sọ fún ẹ kò tètè wá sí ìmúṣẹ, ǹjẹ́ o lẹ́mìí láti lè dúró? Kí ló lè ṣe láti dúró? Lákòókò dídúró kí ló lè ṣe? Tí ìmúṣẹ bá pẹ́ kó tó dé, kí ni wàá ṣe? Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, gẹ́gẹ́ bí ènìyàn, that is one. Gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Jésù àtẹni tó wà nínú ẹ̀mí, that is two. Dídúró de Ọlọ́run kì í ṣe nǹkan tó yẹpẹrẹ o. Dídúró de Ọlọ́run kì í ṣe pé mo lọ Lagos o mọ̀ pé 2 hours ni wọ́n fi ń lọ sẹ́kọ̀ọ́ láìsí go slow. There was a year I wanted to travel. I was to go to the airport. Ọ̀rọ̀ tí mo sọ ti pẹ́ o. I was supposed to go to the airport. Mo wá kúrò ní Ìbàdàn ní bíi 1 o'clock nítorí 10 alẹ́ ní flight mi. Mo wá ní mo máa dẹ́kọ̀ irú go slow tó wù kó mú. Màá dẹ́kọ̀ before 10 lálẹ́. Mo dẹ̀ kúrò Ìbàdàn ní bíi 1 o'clock. You know something? I got to Lagos at 1 a.m. My flight had gone. I was in deep trouble. It was unbelievable. Iberia, Spanish Airlines, in November Longba, no. I couldn't. A journey of 2 hours maximum between Lagos to Ibadan took me 12 hours. Àwọn Yorùbá máa ń kọ̀wé kan wá ní mò ń bọ̀ wá Olúwa kò yá lógún ọdún. Listen to this. Nígbà tí Ọlọ́run kọ sí Abraham nínú ìwé Genesis orí 12, ó ní Abraham kúrò ní ilé bàbá rẹ̀ àti ilé ìyá rẹ̀, mo mú ẹ lọ sí ìlú kan, màá sọ ẹ́ di orílẹ̀-èdè ńlá, màá bùkún ẹ níbẹ̀ wàá gbòòrò. It was a wonderful prophetic message. It was a wonderful prophetic revelation. Inú Abraham dùn, ó mú ìyàwó ẹ̀ dání, ó mú Lọ́ọ̀tù dání, wọ́n wá ń tẹ̀síwájú lọ sí ilẹ̀ tí Ọlọ́run fẹ́ fún wọn. Now listen to this. It took Abraham 30 years kí ìran yẹn kó tó ṣẹ. Láàrin 30 years tí ìran Abraham yẹn tó ṣẹ, ǹjẹ́ o mọ gbogbo tí Abraham là kọjá? Ǹjẹ́ o mọ tójú ẹ̀ rí? Ǹjẹ́ o mọ̀ pé nínú ẹ̀ ló ti fẹ́ ẹrúbìnrin? Agai,
ǹjẹ́ o mọ̀ pé nínú ẹ̀ wọ́n ti bí Ishmael? ǹjẹ́ o mọ̀ pé nínú ẹ̀ ni wọ́n fi sọ pé kọ́ lọ fi Ísákì rúbọ? ǹjẹ́ o mọ̀ pé nínú ẹ̀ lọ bá Egypt ti fẹ́ gbàyàwó ẹ̀? ǹjẹ́ o mọ̀ pé nínú ẹ̀ ló ti ní ìyàn ló ti jìyà? Your waiting period is always a dangerous period. Your waiting period is always a period of tribulation. It's always a period of trial. It's always a period of temptation. Listen to this. Joseph lálà, olóńgbò lálà, orí ìràwọ̀, orí òṣùpá, orí oòrùn àti òṣùpá àti àwọn ìràwọ̀ mọ́kànlá gbogbo wọn forí balẹ̀ fún un. The time of prophecy being told. Nígbà tí ìran yẹn wáyé, your waiting period, whatever your vision is in life, whatever God's vision is for you as a person, the higher the vision, the higher the obstacles. The higher your vision to succeed, the higher tribulations and challenges that come too much you become. But you know something? We are so carnally minded that we don't have to see, or we don't see enough to know. We may bí ògo wa ṣe tóbi tó, bẹ́ẹ̀ ni àdánwò wa ṣe máa ń tó. And listen to this. Nígbà míì àdánwò yẹn tóbi débi wípé o ò ní rò láyé kó o lè ní lárí. Wàá rò pé nínú àdánwò yẹn náà ló máa kú sí. Ṣùgbọ́n when you partner with God, gẹ́gẹ́ bí ìwé Isaiah ṣe sọ, ó ní àwọn tó dúró de Olúwa. Ògbọ́n tí ìwé Daniel lórí kọ̀ọ̀kanlá sọ fún wa ni. Ó ní àwọn tó mọ Ọlọ́run wọn. Those who know their God, they will do exploits. And you need to know God before you can wait for Him. You need to understand God before you say, okay, I'm going to wait for you. Ìwé Hábákúkù orí kejì, ó sọ fún wa, ó ní this prophecy is for an appointed time. Ó ní bó tilẹ̀ pẹ́ dúró dé, ó ní ní dídé kò ní ṣàìdé. Èèyàn mélòó ló lè dúró? Wúndíá mẹ́wàá, wọ́n mú òróró dání, ọkọ ìyàwó pẹ́ kó tó dé, òróró márùn tán. Kí lòróró márùn ṣe tán? Nítorí pé wọ́n ti wò pé láàrin ìgbà báyìí ọkọ ìyàwó yóò dé, so kò ní ìdíkà mú extra òróró dání. Ṣùgbọ́n àwọn tó mọ the unpredictable nature of God, wọ́n mú extra òróró dání wípé ọkọ ìyàwó tá a rò pé ó máa tètè dé yìí, ó mà lè má tètè dé, èyí tí wọ́n rọ sínú àtùpà ó tán. Ǹjẹ́ ìwọ ní òróró ìkunra díẹ̀ tó kù tó yàtọ̀ sí èyí tó wà nínú kólòbó rẹ tọkọ ìyàwó bá fẹ́ dé? I need enough extra oil ló ń jẹ́ kẹ́lómi ṣiṣẹ́, ló ń jẹ́ kẹ́lómi ṣìwàwò, ló ń jẹ́ kẹ́lómi fọlọ́run pé wèrè, ló ń jẹ́ kẹ́lómi lọ wá tí kò tọ́ nígbà tí Ọlọ́run kò bá tètè dé. Listen to this. Nígbà tí Mósè gorí òkè, Mósè pẹ́ kó tó dé lójú àwọn ènìyàn. Wọ́n ní Mósè ti pẹ́ jù. Wọ́n ní ti Mósè yìí o, àwọn ò mọ ohun tó ń ṣe o. Ó ní ó yẹ ẹ̀yin èèyàn, ẹ sọ fún Érónù, wá gba yẹtí etí wa, wá gba òrùka ọwọ́ wa, wá gba góòlù wa, fi mọ ère fún wa, káwa lè máa sin Ọlọ́run níbẹ̀. Ó làwọn ìjọ kan transmit wípé Ọlọ́run ní ká má lo chain àti bracelet. I think we should understand the Bible properly. Mo dẹ̀ ṣọ́ pé àwọn ọmọ Israẹli ló ṣe kí ní ẹjọ́ náà lọ́wọ́. Mo dẹ̀ ṣọ́ pé mo mọ àwọn Israelis lórí bí wọ́n ṣe múra. They are always very wonderful. They are appealing. Even their rabbis, they are appealing. Lórúkọ Jésù yóò dára fún wa. Wọ́n wá rí pé Mósè pẹ́. Waiting period. Ẹ̀mí wọn ò lè dúró mọ́. Wọ́n wá gbé ère fúnra wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ń jó. Wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣàgbèrè. Wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe tí kò tọ́ níwájú ère òrìṣà. Ìyẹn ni Mósè fi ń bọ̀ látòrí òkè tí Mósè gbọ́ ìró níbùdó. Nígbà náà ni Mósè bínú. Wàhálà tó wà lọ́wọ́ ẹ̀ ó fọ́ mọ́lẹ̀. Ọlọ́run bínú. Wàhálà dé. Àwọn èèyàn kú pẹ́ẹ́rẹ́pẹ́ lákejì. Why? Because they cannot wait. Why? Because it was too difficult for them, for Moses to come back. Ǹjẹ́ o mọ̀ pé prophecy told nígbà tí wọ́n sọ fún Joseph pé yóò jọba, prophecy fulfilled. Ǹjẹ́ o mọ̀ tó kọ́kọ́ ṣẹlẹ̀ sí? Wọ́n jù sínú kòtò. Number one, I have a book I wrote, The 7 P's of Joseph. Nígbà tí wọ́n jù sínú kòtò, wọ́n tà sóko ẹrú. Ó lọ ilé Pọ́tífà. Ó lọ ṣẹrú ń bẹ̀. Wọ́n tún parọ́ mọ́ ń bẹ̀. Wọ́n tún sọ sínú túbú. Ó tún dénú túbú. Ó tún ṣoore ń bẹ̀. Wọ́n tún gbàgbé sí túbú nítorí oore tó tún ṣe, ṣùgbọ́n nítorí ẹnìkan Ọlọ́run sì mú ìyàn kó ja gbogbo odindi orílẹ̀-èdè. Kì í wá ṣe orílẹ̀-èdè kan nìyàn jà, gbogbo ayé nìyàn jà.
ìyàn náà múlẹ̀ débi wípé kò sẹ́ni tó róúnjẹ, ọba lálàá kò sẹ́ni tó lè tú àlá, ẹnìkan ṣoṣo ló lè tú. Jósẹ́fù lọ́jọ́ náà ni wọ́n rántí ẹ̀, lórúkọ Jésù aláàánú rẹ̀ yóò rántí rẹ̀. It could be difficult, it could be terrible when you are waiting. When you are waiting, ojú rẹ̀ yóò rẹ́gbẹ́. When you are waiting, àìsàn lè dé. When you are waiting, ìpọ́njú lè wọlé. When you are waiting, ìyàwó lè kọ̀ ẹ́. When you are waiting, ọkọ lè sá lọ. When you are waiting, àwọn ẹ̀gbin tí kò tọ́ sí ẹ, ayé àfihàn ẹ. But the key word is wait and focus on God. It's never easy waiting. It's not a cup of tea to wait. But listen to this. When you are waiting, you need to partner God in prayer. When you are waiting, you must have the spiritual ability to resist the devil. Nítorí pé kí ni options tí Sátánì máa gbé wá síwájú ẹ kò ní jẹ́ ẹyọkan, kò ní jẹ́ méjì, kò ní jẹ́ mẹ́ta nígbà tó bá ń dúró. Á sọ fún ẹ pé nígbà tó dẹ̀ ti dúró tọ́lọ́hun dẹ̀ ti tẹ̀ lò tó bá gba bí wàárọ̀ náà. Wọ́n ní bí ń pa Jésù nígbà tó gbààwẹ̀ tán, òpin tí Bíbélì wí ni. Bíbélì wí pé èṣù sọ pé ṣe bọ́mọ Ọlọ́run ni ẹ́, agbára ti wà lọ́wọ́ ẹ, òkúta lè sọ di bread. Bẹ́ẹ̀ ni Jésù lè ṣe. But he preferred to wait. Ó tún sún síwájú, ó ní gbogbo ayé rẹ̀, èmi èṣù ni mo ní. Revelation 12, Bíbélì wípé ègbé ni fún ayé àti fún òkun nítorí èṣù sọ̀kalẹ̀ tọ̀ yín wá pẹ̀lú ìbínú ńláńlá nítorí ó ṣàmọ̀ pé ìgbà kúkú lòun ní. Jésù rí gbogbo ọrọ̀ ayé, Jésù dáhùn, ó ní Sátánì padà dé. Ǹjẹ́ wọ́n lè dúró? Tó o bá dúró kí ló máa ṣe? Tó o bá dúró ìgbésẹ̀ wo ló máa gbé? Tó o bá dúró ọ̀nà wo ló máa gbé gbà? Tó o bá dúró, ǹjẹ́ you have the ability to persevere the persecution? Wọ́n ríran sí ẹ, hallelujah, ibẹ̀ sí ni ọmọ ènìyàn o, wàá lówó, wàá jọ́lọ́lá o, wàá jẹ́ kinní kan o, ìgbà àtàwọ̀ àwọn ọlọ́run àwọn wòlíì sí ẹ. Gbogbo ìgbésẹ̀ tí wọ́n ní kó gbé, wọ́n ní kó gbà rẹ̀ fún méjì ó ti gbà. Gbogbo ìgbésẹ̀ ìgbàpọ̀ tí wọ́n ní kó gbé ló ti gbé. Oṣù kìíní kọjá, o rí red light. Oṣù kejì, yellow light ojú ọdẹ kò dé kó pé green ń bọ̀. Oṣù kẹta, orí red náà ló dúró sí pọnpọnpọn. Ńgbà tó bá máa fi dóṣù kẹfà wá ní wòlíì yẹn wà láì rọ nípa Ọlọ́run. Oṣù mẹ́fà, wọ́n ní ìgbàwẹ̀ méje lóṣù kọ̀ọ̀kan. Ṣé mo fẹ́ kú ni kí ló dé? Nítorí pé kí ni? Waiting, you are tired of it. You believe because what they said about you did not come to pass. You cannot wait anymore. Ǹjọ́ meye ọdún tí Daniel fi wà ní ọgbà ẹ̀wọ̀n. Ǹjọ́ meye ọdún tí Daniel fi ṣẹrú níwájú ọba. Nǹkan mẹ́ta ni Daniel fi sílẹ̀. Ìkíní, kò padà lẹ́yìn Ọlọ́run. Ìkejì, kò fàdúrà ṣeré. Ìkẹta, ó gbàgbọ́ nínú ìran àti àsọtẹ́lẹ̀ náà. Tó bá gan bá sọ àsọtẹ́lẹ̀ fún ẹ tó jẹ́ àsọtẹ́lẹ̀ gidi látọ̀dọ̀ Ọlọ́run, mi sọ àwọn wòlíì Bélíálì tó kú gbogbo ló sì ní. Tí ò wá tètè ṣe, ẹ mọ̀ pé nísìn àwọn èèyàn like magic. Sọ láàárọ̀ kó ṣe lọ́sàn. Sọ lọ́sàn kó ṣe lálẹ́. Wọ́n á ní yes, olómi now. Wọ́n á ní now, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Wọ́n ní now, ìran tiẹ̀ kì í dọ̀la. Hallelujah. It shall be well with you. It shall be well with you. It shall be well with you. Bí Ọlọ́run bá lóhùn bọ̀, you have a duty to wait for him. Tí Ọlọ́run bá lóhùn dé, you have a duty to wait for him. Ábákúkú orí kejì yẹn, ó ní bó tilẹ̀ pẹ́, ó ní dúró dé. Ó ní nítorí ní dídé kò ní ṣàìdé. Ọgbọ́n iṣẹ́ tí wọ́n lọ fún Simeoni nínú ìwé Luke orí kejì. Ó ní àsìkò fún Simeoni wípé ìwọ kì yóò rí ikú kó tó rí Kristi Olúwa. Máa yẹn wá dàgbà, ó wá gbó, Jésù wọn bí. Máa ní ó sì padà, wọ́n sì dúró nínú tẹ́ḿpìlì. Bíbélì wípé nígbà tó wá bí Jésù, bàbá yẹn ti wá dàgbà. Máa yẹn wọ́n wá sínú tẹ́ḿpìlì. Wọ́n ló wá gbà Jésù ní ọwọ́ wọn. Ó ní ó sì fi ìbùkún fún Olúwa. Ó ní bàbá. Gbogbo ìran rere tó wà lórí ayé ẹ lórúkọ Jésù yóò ṣẹ. Ọmọ ogun Páṣíà tó wà lọ́nà Ọlọ́run yóò bì wọ́n wó.
gbogbo agbára tó dá ìran rẹ dúró bí Ọlọ́run bá lè bá ọmọ ogun Páṣíà wí nítorí Daniel kí àsọtẹ́lẹ̀ àti ìran rẹ kó lè ṣẹ gbọ́ ọmọ ogun Páṣíà tó wà lọ́nà rẹ lónìí Ọlọ́run yóò mú wọn kúrò ẹ̀mí mímọ́ yóò ṣáájú rẹ Ọlọ́run yóò farahàn ìyanu ńlá yóò sì ṣẹ wọ́n ló sì fi ìbùkún fún Olúwa wọ́n ló wá sọ gbólóhùn kan Olúwa nígbà yìí ló tó jọ̀wọ́ ọmọ ọ̀dọ̀ rẹ lọ́wọ́ lọ ní àlàáfíà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ nítorí tí ojú mi ti rí ìgbàlà iná tí wọ́n pèsè sílẹ̀ fún ènìyàn gbogbo ìmọ́lẹ̀ láti mọ́ sí àwọn kèfèrí àti ògo Ísírẹ́lì ènìyàn ọkùnrin ní òun lè máa wá lọ báyìí nítorí tó sọ fún mi ni wípé èmi kì yóò rí ikú kí n tó rí Kristi Olúwa lọ́jọ́ náà wọ́n gbé Jésù lọ́jọ́ náà ìran náà ṣẹ. Do you know how many years he waited? Do you know how many years Abraham waited? Zachariah and Elizabeth, do you know how many years they waited? Anna in Shiloh, do you know how many years she waited? Wọ́n gan, wọ́n fọlọ́run ẹ̀ pé wèrè, wọ́n bu ní kọ̀rọ̀, wọ́n bu lójú ẹ̀. Ó sunkún kíkorò. Joseph, do you know how many years he waited? Daniel, do you know how many years he waited? Abraham, do you know how many years he waited? How many years have you waited? And in waiting on the Lord, in waiting for the fulfillment of his prophecy, your transitional period is your period of temptation. Your transitional period is your period of questioning. Your transitional period is a period you need to use to rediscover yourself. Who am I when this prophecy comes to pass? What will I do? Ṣùgbọ́n kí ló máa ń ṣẹlẹ̀? Lọ́pọ̀ ìgbà transitional period wa ìgbà yẹn la máa ń ṣubú. Transitional period wa ìgbà yẹn la máa ń ṣẹ̀ Ọlọ́run. Transitional period wa ìgbà yẹn la máa ń fi Ọlọ́run pèwè. Transitional period wa ìgbà míì ìgbà yẹn la máa ń padà lẹ́yìn Ọlọ́run. And you know something? Your transitional period is the most important period in your life. A period where you need to wait, a period where you need to edify God, a period where you need to focus. Lórúkọ Jésù omi ayé ò ní gbé ẹ lọ. Lórúkọ Jésù ìmọ́lẹ̀ ayọ̀ rẹ yóò tàn. Lórúkọ Jésù ògo rẹ yóò fọ́. Lórúkọ Jésù omi ayé kò ní gbé ẹ lọ. You need to wait on him. You need to understand him. In the book of Romans chapter 12 verse 12. Ọlọ́run sọ fún àwọn onígbàgbọ́ wípé tó bá ń ṣọpẹ́ tó ń gbàdúrà ó ní fi sùúrù dúró dé. But wọ́n bá sọ fún wa pé hallelujah XYZ the next moment you are doing the next thing. Who can wait in this generation for 30 years? Wọ́n tàmì òróró ọba lé Dáfídì lórí ọdún 12 ló fi ń sá káàkiri kó tó dórí ọba. Who can wait? Ayé ìsìn kọ́ọ̀tù tiẹ̀ ti wà wá ti lọ kọ́ọ̀tù. Kọ́ọ̀tù yẹn ní tó máa ń wá dùn mí lọ́ máa dámọ̀ wá rè o. Instead kó fi gbogbo ẹ̀sìn kọ́ọ̀tù Ọlọ́run á wá lọ sí kọ́ọ̀tù ayé àjọmẹ́ntì dẹ́pọ̀ ní kọ́ọ̀tù ayé. Wá lónìí, wá lọ́la, wá lónìí, wá lọ́la. Nínú kọ́ọ̀tù ayé àwọn kan lò 12 years. Ọba àlú ọmọ ọjọ́ mi kan wọ́n ṣe ìyọ́ lóyè ní ṣé yí àyí ní abilasia wọ́n ṣe ìyọ́ lóyè ó dẹ̀ ti wà lórí oyè close to 15 or 20 years 21 years ló ti wà lórí oyè ẹni tó ń bá du oyè gan àlàáfíà wo ló fẹ́ fi lóyè báyìí nítorí pé òun gan ti lọ púpọ̀ ní oyè ọ̀hún. It shall be well with us in the name of Jesus. It shall be well with us in the name of Jesus. Dúró de Olúwa. Dúró de Olúwa. Dúró de Olúwa. When you wait, there's nothing impossible. When you wait, he does not disappoint himself. When you wait, wọ́n ní nígbà tí Ọlọ́run kò rí ohunkóhun láti fi búra, wọ́n ló forúkọ ohun ti kára rẹ̀ búra. Àwa mélòó la wá lè dúró dè? Àwa mélòó la wá lè pa á mọ́ láti sọ pé òkè máa dúró dè, máa pàṣẹ ìmọ̀, máa tẹ̀síwájú, máa gbàwẹ̀, máa ṣe yìí, máa ṣe tán.
How many of us? Mo gbàdúrà fún wa pé ní orúkọ Jésù ẹni tá kọmọgé. During a transitional period, heaven will support us. Amen. During a transitional period, the spirit and the power to be steadfast, heaven will grant unto us. Lóòótọ́ ó jẹ́ kí n sọ fún ẹ, àkókò àdánwò burúkú ni àkókò téèyàn bá ń dúró de Ọlọ́run. Jẹ́ kí n sòótọ́ fún ẹ, àkókò ìdààmú burúkú ni àkókò tí èèyàn bá ń dúró de Ọlọ́run. Jẹ́ kí n sòótọ́ fún ẹ, àkókò tó lé, àkókò tá a máa ń béèrè ìgbàgbọ́ wa lọ́wọ́ wa ni àkókò tá a máa dúró de Ọlọ́run. Ṣùgbọ́n ògbọ́n tó sọ ni ó láwọn tó bá dúró dé Isaiah 40 yẹn verse 31 ó láwọn tó bá dúró dé ó ní yóò tún agbára wọn ṣe wọ́n á sáré kò ní rẹ̀ wọ́n á fò bí ìdí àárẹ̀ kò ní mú wọn. Àwa mélòó la lè dúró? How many of us can wait? How many of us can be steadfast? How many of us can buy the time in waiting? Nítorí àkókò ìdúró, àkókò àdánwò yìí. Àkókò ìdúró, oríṣiríṣi ẹ̀gbin ló máa kàn ẹ́ o. Àwọn tó tó ẹ, àwọn tí ò tó ẹ, àwọn tẹ́ ẹjọ́ jẹ́gbẹ́, àwọn tẹ́ ẹjọ́ jẹ́gbẹ́, wọ́n á pe Ọlọ́run rẹ ní wèrè. Especially wọ́n tó bá lọ spiritual church. Ẹ mọ̀ wọ́n believe pé spiritual church is supernatural. Wọ́n ti gbàgbé pé Jésù kan náà lájọ ń pè. And you hear the Ghana people say, ṣé bí sẹ̀lẹ̀ ló tiẹ̀ ní? Mi ìdẹ̀ mọ̀ bóyá magic wand kan wà sẹ́lẹ̀ tí ó sì lọ́dà churches. Wọ́n ní ó yẹ kí wọ́n ti ṣí pẹpẹ fún ẹ. Kí ló wà lábẹ́ pẹpẹ? Omi, Bible, àti candle. Kí ló wà lábẹ́ pẹpẹ? There is nothing there. Don't let anybody deceive you. When I was younger, I thought there was a magic in the church. Wọ́n ní kí n lọ gbẹ́sìn kórè ọmọdé, èmi náà ṣe abẹ́ pẹpẹ wò pé nǹkan wà bọ̀. There is nothing there. It's just like àpótí ẹ̀rí. Kí ló wà ní àpótí ẹ̀rí? Wàhálà méjì kéékèèké àti sacrament àti manna tí wọ́n jẹ́ lágìjù. Òun ló wà ní àpótí ẹ̀rí ṣùgbọ́n kinní kan wà ńbẹ̀ agbára Ọlọ́run. Kinní kan wà ńbẹ̀ ògo Ọlọ́run. Kinní kan wà ńbẹ̀ ìmọ́lẹ̀ Ọlọ́run. Kinní kan wà ńbẹ̀ ìmísí Ọlọ́run. Ẹyọkan yẹn ni kò ṣe bàjá. Ẹyọkan yẹn ni kò ṣe tà. Ẹyọkan yẹn ni kò sí ti ayé fẹ́ ṣe sí. Psalm 72 àwọn ọ̀tá ìjọ yìí wọ́n lù. It shall be well with you in the name of Jesus. It shall be well with every man, every woman listening to me and waiting on the Lord. It shall be well with you in the name of Jesus. Ọlọ́run yóò ràn ẹ́ lọ́wọ́. Ẹ̀mí láti dúró Ọlọ́run yóò gbé wọ̀ ẹ́. Agbára láti dúró Ọlọ́run yóò jogún ẹ̀ fún ẹ. Lórúkọ Jésù ò ní ṣubú. Lákòókò ìdúró rẹ àdánwò ò ní borí ẹ. Lákòókò ìdúró rẹ ò ní yapa. Lákòókò ìdúró rẹ níwájú Jésù ò ní ṣubú. Remember, your waiting period is a dangerous period. Remember, your waiting period is a period of temptation. Your waiting period is a period where God wants to test your faith. So the question is, how many of you can wait? The question is, how many of us can wait? Even clergies. Ọlọ́run ló ń ràn olùrànlọ́wọ́ sí clergy mi àbí pastor mi àbí shepherd mi Ọlọ́run ló máa rán àánú sí Ọlọ́run ló máa gbé ministry ẹ̀ sókè ó ti wá gbàdúrà ó ti ṣèṣòro ọdún kìíní ọdún kejì ọdún kẹta mo máa àwọn ẹ mọ̀ pé Nigeria will love to wipe up sentiment ẹ mọ̀ àwọn rẹ́kọ̀dù tó máa ń tà jù ní Nigeria rẹ́kọ̀dù àrò wo ọdún yìí tún lọ Jésù wo ọdún yìí tún lọ irú àwọn rẹ́kọ̀dù tó máa ń tà ní. Omijé ojú mi ń bèrè àwọn rẹ́kọ̀dù tó máa ń ta Nàìjíríà ni. Ewúrẹ́ bọ́ sórí àlàpà oúnjẹ palongo bí ẹni ayé ń yẹ yéésì o àwọn rẹ́kọ̀dù tó máa ń ta Nàìjíríà ni. Ǹjẹ́ o mọ̀ pé àwọn rẹ́kọ̀dù worship gidi wọn kì í ta Nàìjíríà? Kò kí ń ta praise God hallelujah praise God amen kó tó ta.
èèyàn péréte ló máa ń rarú ẹ̀. Do you know why? Nítorí pé èèyàn péréte ló ti rí àánú gbà. 95% wa wọn rí àánú. So nítorí pé wọn dẹ̀ rí àánú yẹn rẹ́kọ̀dì wọn máa retí ni wípé ṣe bí wọ́n la mọ̀ kókó Olúwa mọ̀ mí máa ẹ bá sọ pé kó mọ ẹ bó ṣe fẹ́ mọ̀ mí dáradára ṣùgbọ́n mi ò kí n kọrú àwọn orin bẹ́ẹ̀ o ìkan ajá kìíní kan wọn kọ yẹn náà àwọn rẹ́kọ̀dù ẹgbẹ́ bíi pé yàn ń sunkún bíi pé yàn ń ṣẹrú bíi pé yàn wà nínú àdánwò bíi pé nǹkan ń ṣèyàn bíi pé ó ń retí omijé wo ló ń bèrè àánú. nínú ohun gbogbo yẹ ká máa dúpẹ́ ni nínú ohun gbogbo yẹ ká máa yìn ni nínú ìwé 2 Corinthians 18:21 wọ́n ní ní aginjù Tẹ́kùà nígbà tí ogun dé Jehoshaphati àti Éhábù wọ́n ní wọ́n sì ń kọ́ ní ìṣòlúwa wọ́n ní Ọlọ́run sì fògùn ẹ̀yìn já ọ̀tá wọn. Paul àti Silas nínú túbú nínú iṣẹ́ àwọn apọ́sítọ́lì orí 17 wọ́n ní wọ́n sì ń gbàdúrà wọ́n ní wọ́n sì ń kọrin wọ́n ní wọ́n sì ń yin Ọlọ́run wọ́n ní lójijì wọ́n ní mímì ká mì wọ́n ní ilé túbú mì ẹ̀wọ̀n wọn sì bọ́ọ̀lẹ̀. It's better to praise the Lord than to sing sorrowful song. Lórúkọ Jésù Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Lórúkọ Jésù Ọlọ́run á tì wá lẹ́yìn o. Lórúkọ Jésù omi ayé ò ní gbé wa lọ. Lórúkọ Jésù fún wa àánú yóò fọ̀. Lórúkọ Jésù mo sọ lẹ́ẹ̀kan sí fún wa àánú yóò fọ̀. Lórúkọ Jésù lórí ìrìn àjò wa àánú yóò fọ̀. Gbogbo àwa tá ń dúró de Olúwa. Gbogbo àwa tá ní gbẹ̀kẹ̀lé nínú àsọtẹ́lẹ̀. Gbogbo àwa tí Ọlọ́run ti kọ sí. Tá ń retí ìmúṣẹ àsọtẹ́lẹ̀ Ọlọ́run nínú ayé wa. During this your waiting time, Ọlọ́run yóò tù ẹ́ nínú. Ọlọ́run yóò ràn ẹ́ lọ́wọ́. Ọlọ́run yóò tì ẹ́ lẹ́yìn. I appreciate God for something. Nígbà tó sọ fún Israẹli pé máa mú ikú olóko ẹrú, máa mú ilọ sí ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ebi ń pa wọ́n, ó fún wọn ní mánà. Òǹgbẹ ń gbẹ wọ́n, ó fún wọn lómi mu. Wọ́n fẹ́ jẹran, ó fún wọn lápàrò. Ṣùgbọ́n kò tí mú wọn débi tí wọ́n lọ. Ṣùgbọ́n ó fara hàn wọ́n wípé òun ni Ọlọ́run. Wọ́n dúró títí tí wọ́n fi dé ilẹ̀ lérí. 40 years they used nítorí àìgbọràn wọn ìrìn àjò 40 days ni. Lórúkọ Jésù níbi tó ti ń dúró de Ọlọ́run ò ní ṣubú o. Níbi tó ti ń dúró de Ọlọ́run ò ní kọsẹ̀. Nínú bí tó ti ń dúró de Ọlọ́run Sátánì ò ní jèrè rẹ. Ọwọ́ Ọlọ́run yóò wà lára wa. Ìyanu ńlá yóò ṣẹ. Orí ọ̀fẹ́ Ọlọ́run lára wa yóò bí sí. In every situation, God will be glorified. Let us pray. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ọba tí kò pé méjì, àìkú, àìṣá, àìdìbàjẹ́. Àwọn tó ń retí rẹ fún ìwòsàn, àwọn tó ń retí rẹ fún ìbísí, àwọn tó ń retí rẹ fún ìṣẹ́gun, àwọn tó ń dúró de kí ọ̀nà kó lè là, àwọn tó ń dúró de ìran rere wọn pé kó ṣẹ. Mo gbé gbogbo wọn síwájú rẹ Jésù lábẹ́ oore ọ̀fẹ́ àti àánú rẹ lónìí. Lórúkọ Jésù Olúwa ó yá bẹ̀ wọ́n wò. Alágbára ó yá bẹ̀ wọ́n wò. Ọlọ́run onímájẹ̀mú ó yá bẹ̀ wọ́n wò. Mo bẹ̀ ọ́ bó bá gbọ́ tí Elizabeth àti Sakaraya tí ìdúró wọn àti gbẹ́kẹ̀lé wọn kò já sásán. Tó bá ṣàánú Hánà ní Ṣílò. Tó bá rántí Joseph nínú túbú. Tí o kò bá gbàgbé Daniel lóko ìgbèkùn. Gbogbo ẹ̀dá ènìyàn tó ń la ohunkóhun kọjá tí wọ́n gbàgbọ́ nínú agbára rẹ tí wọ́n sì ń dúró de àsọtẹ́lẹ̀ rẹ. Lórúkọ Jésù Olúwa bá wọn pàdé lónìí. Jẹ́ kí àánú kó fọ̀hún. Jẹ́ kí ìrànlọ́wọ́ kó dìde. Jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n ni Ọlọ́run. Ìyípadà kó wọlé dé. Orí ọ̀fẹ́ rẹ kó bí sí. Orí bẹ́ẹ̀ kó yí padà. O ṣe onímájẹ̀mú ayọ̀. Jésù Olúwa wa. Àdúrà Olúwa.
àṣẹ ti bàbá àṣẹ tọmọ tọlọ́run ẹ̀mí mímọ́ balẹ̀ wa lónìí ìgbà wa kó dára ìyanu kó ṣẹ gbogbo àwa tá a ní ìrètí nínú agbára rẹ má jẹ́ ká ṣubú lákòókò ìrètí wa èṣù má jẹ́ ó jẹ wá lérè ràn wá lọ́wọ́ Ọlọ́run dúró ti wo Olódùmarè ìgbẹ́kẹ̀lé wa àti ìrètí wa nínú rẹ má jẹ́ kó já sásán. Every man who is waiting upon you for fulfillment of prophecies, those who are waiting for you for answered prayers, I lift up a holy hands today that you will prove yourself mighty and worthy in the name of Jesus. Ọlọ́run yóò dìde fún wa, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, ìgbẹ́kẹ̀lé wa nínú agbára rẹ̀ kò ní já sásán. Jẹ́ ká rí ọ ká tó rí kú, kí oore ọ̀fẹ́ rẹ̀ kó wà pẹ̀lú wa. Ó ṣé Ọlọ́run tí kò pé méjì, Jésù Christ Olúwa wa. Hallelujah méje. It shall be well with us. The hand of God will rest upon us. Miracles will abound. We'll pray for every man who is attacked by this virus. In the name of Jesus, heaven will protect us. Heaven will protect us. Heaven will protect us. And the King of glory will make himself worthy. Àìsàn yóò wà ní gbé wa lọ́wọ́. Pandemic yóò ní yálé wa. Until I see you again same time next week, let his glory continue to be yours. Thank you and God bless you.